ìròyìn yìí bani nínú jẹ́ ó ṣèdùnní dọ́kàndọ́kàn olólùfẹ́ méjì já sí ṣáláńgá ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Bùkọ́lá àti Fúnmiláyọ̀ ìpínlẹ̀ forúkọ bò láti rí ìhàn méjèèjì tí wà lórí ọ̀rọ̀ wíhàn máa fẹ́ra ni ti pẹ́ gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe tẹ ògidì ọmọ fẹ̀ lọ́wọ́. Ìwọ láyànú kọ́bọ̀dù mi èmi nìbẹ̀pẹ́ lórí igi ọsàn rẹ nìhàn méjèèjì mi bára ni ó sọ yéé ní lórí ṣáláńgá kan mọ̀ sí sọ́kàwé. Ọ̀rọ̀ ọ̀fẹ́ bá ti wọ̀ èsì bí olólùfẹ́ méjì ti lè sọ̀rọ̀ ìfẹ́ ó mú kí ìran olólùfẹ́ méjèèjì kan fara rin lọ́wọ́ bí í ṣe náà mọ̀wé orí sọ́kàwé nìhàn ni o bí í ṣe náà ṣe mọ̀nà wí èmàtà òjijì ni onílé dédé gbọ́ sinra wì wọ̀n níbi ìran onílé fi máa yọjú sóde ṣáláńgá ti lu sínú àríbẹ́ẹ̀pẹ̀ lọ́sàn-án gangan èèmọ̀ wọ̀dúgbò ọ̀ní àlọ́ kan ló mi pariwo wí èèyàn máa nínú ṣáláńgá wí òun rọ́kùnrin àtobìnrin kan fara rin lọ́wọ́ kan ṣèmí sọ̀rọ̀ látàárọ̀ kí ṣáláńgá fi jì sínú òun ṣèrè hàn mọ́ dájúdájú á ti jìmọ̀ ṣáláńgá. Sẹ́ẹ̀mọ̀ wí fútẹ́fútẹ́ nìgbẹ̀rí olólùfẹ́ méjèèjì ti jìn wọnú ìgbẹ́ lọ ṣáláńgá òun ṣèṣe súnmọ́ ìdí rẹ̀ ní kí ọ̀nìyàn fi mí bẹ̀rù kíyan náà máa jìn sínú rẹ̀ níbi ìfi máa yá àdúgbò gbẹsẹ̀ mọ́ ìran àgbààgbà àdúgbò bá wọ̀nà bọ́n ṣe máa wọnú ṣáláńgá níbi wọn fi máa wáyè kí ìran mọ́là fi máa wọnú ṣáláńgá ìran olólùfẹ́ méjèèjì ti jẹ̀gbẹ́ yóò. ìran onílé sọ̀rọ̀ wí ṣáláńgá fún ọ lára wí ò máa jìn alága àdúgbò wí irú ọ̀rọ̀ kàtíkàtí wo rè nígboro ẹrun ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́ yìnbọn tó mọ̀ wí jòmíràn láàrọ̀ jùlẹ̀rún jọ́ mẹ́ta yìí ló gbé ṣáláńgá létí etí yíká ìdúró kólólùfẹ́ méjèèjì dúró lé lórí títí ló fà kí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún fi ṣẹlẹ̀. Ẹ dábọ̀ ẹ̀jẹ̀ kó di mímọ̀ kó àwí èsì ń lè ṣẹlẹ̀ àní kúkọ̀tà yọ o kan bá rọmọdé tàbàgbàlagbà kódà kò jẹ́ wúrọ̀ ẹnìkan tí ìfẹ́ kó kú lómi ṣeré lórí ṣáláńgá yìí kan mọ̀ sí sọ́kàwé ká tètè lè kúrò torí àmọ́ ń lè ṣẹlẹ̀ lójijì. Bí ẹ máa rí ìròyìn yìí mọ̀ rèé ẹ̀mí ọ̀sọ́nù kọ́lọ́ntùdì lérin nínú. Èmi kí mo mí kàròyìn látàárọ̀ ní ọ̀gá àgbà iléeṣẹ́ tẹlifíṣàn Ògidì ọmọfẹ́ òkárí ayé orúkọ mi ni ọmọọba olórí pẹ́tẹ́kì ọmọjọ ibo dúdú ọbí èdú àárín gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀mídùn ẹgbẹ̀dùnmí ẹlẹ́gẹ̀ ní mẹ́fẹ̀ẹ́ kí ó bàyẹ̀ níṣe a tún máa pàdé orúkọ mi náà ni ọmọọba Adélékè Abolówótan Ògidì ọmọfẹ́ ìròyìn lédè Ifẹ̀ lẹ́mí gbọ́ yìí.